Èyí ni ètò Iri Owuro, níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbàsókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 30. Ó kà báyìí: nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ọ̀kan nínú yín yóò dà mí. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú, wọ́n ń ṣiyèméjì ti ẹni tí ó ń wí. Ǹjẹ́ ẹnìkan rọ̀gbọ̀kú sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí i, ó sì wí fún un pé, wí fún wa ti ẹni tí ó ń sọ. Ẹni tí ó ń rọ̀gùn sí àyà Jésù sì wí fún un pé, Olúwa, ta ní í ṣe? Nítorí náà Jésù dáhùn pé, òun náà ni, ẹni tí mo bá fi àkàrà fún nígbà tí mo bá fi run àwo. Nígbà tí ó sì fi run tán, ó fi fún Júdásì Ìskáríótù, ọmọ Símónì. Ní kété tí Júdásì gba àkàrà náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Nítorí náà Jésù wí fún un pé, ohun tí ìwọ ń ṣe nì, yára ṣe é kánkán. Kò sì sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí tí ó ṣe sọ èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì ni ó ní àpò ni Jésù fi wí fún un pé, ra nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí ó lè fi nǹkan fún àwọn tálákà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójú kan náà. Àkókò náà sì jẹ́ òru. Júdásì, ọ̀dàlẹ̀ ọmọ-ẹ̀yìn. Àyọkà tòní dojúkọ Júdásì Ìskáríótù, ọ̀kan nínú àwọn ọmọ-ẹ̀yìn 12 tí Jésù yàn. Sátánì fi sí i lọ́kàn láti fi Jésù hàn. Ẹsẹ̀ 2. A gbọ́ ìkìlọ̀ Jésù. Ẹsẹ̀ 10, 18 àti 26. Ó gbọ́ àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú rẹ̀. Ronú kí o sì kẹ́kọ̀ọ́. Ka Hébérù orí 4 ẹsẹ̀ 1 sí 2. Kí ni Jésù wí fún Júdásì ní ẹsẹ̀ 27? Kí ni ó jáde lọ ṣe lóru? Kò á yẹ kí Júdásì ronú jinlẹ̀ kí ó má dalẹ̀ Jésù. Olùkà ìwé yìí, kí ni ìwọ náà ń ṣe sí Jésù Olúwa àti Olùgbàlà rẹ? Báwo ni o ṣe jẹ́ olóòótọ́ tó sí aya rẹ, ọkọ rẹ, ọ̀rẹ́ rẹ, ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ rẹ? Má ṣe jẹ́ ọ̀dàlẹ̀. Àdúrà: Olúwa, jẹ́ kí n lè jẹ́ olótìítọ́ nínú ìsinmi sí ọ dé ọjọ́ ikú. Àmín.